ti gba ti mo wa ni ile isa ti mo ba won Mr. Badmus sise ni bayi ta ba ti ma dan to bayi ku lo ma si ni kemi lo jeun o wa bo na ba ti mo si de ibale ti ma jeun lo table lo awon wa pe re iwa re la ri ta fi ko mo ba je lori table sori idile idile onigbagbo ni a ti ni ninu sokan ti o gbo ti ba logo kini e fe ki n wi gan kini e fe ki n so ayin ori ise to ni o gba gbe se o papa ni longa to resin corn mo ri bi awon holy spirit e voice be sin flow kini mo wa se boy mi fe se o be lowo mi iwo je wa ese re loni da gbogbo ohun ti o ti gba lowo pada imule to wa laarin yin afa a o bi kuro awo mo kuro mo Jesu Kristi e mo da won eru yokun wa o nbe loko won sise loko eyin wa nwo e wa nwo ode yi o wa sibe yara lo ni se ko lo sibi ti a tin gbohun ko lo pe akewi n wa fun mi kia ha oye so ni mi amadi le to ba le ri baun ṣé ẹyin ni ìránṣẹ́ lúsíférì. Ah! O dúpọ̀ àyàn! Balógun. Ọ̀pọ̀ àyàn! Ọ̀pọ̀ àyàn! Èmi ló tún ṣe wò. Balógun. Àbí kí ni? Balógun. Ẹ gbà mí. Kábíyèsí àbí kí lọ forúkọ rẹ.